Ẹ pẹ̀lẹ́. Ó wọ́n sọ̀rọ̀ nípa pàǹtì yẹn. Wọ́n ti ní mọ́ sọ̀rọ̀ èmi gan mo lọ bí kíní ọlọ́dà jù tó dà kò ní dàbí ẹni mo lọ bí ẹ́pà nílé dàpọ̀ ó ní pàǹtì ó ní fáìn ó ní kò kúkú ó ní kò kúkú ó ní kò kúkú ó ní bóyá sáìdì ní chọ́ọ̀chì bóyá ibi tó ti ń ṣeré ló ti bá bọ̀ àbí kí ó ní kò kúkú. Ó ní ìgbà tó yá ní Olúmídé náà wá dé ó wá lóun tí wá gbójú ó lóun ò rí ó wá ní ẹ̀rù kí n má wọ̀rì kò sí nǹkan kan ó ní gbogbo àwọn ọmọ tó wà bí igi eléèrà ni wọ́n ó ní ṣé mo mọ̀ nǹkan tó mo mọ igi eléèrà gbogbo yóò gbé jùlẹ̀ ó ní lágbára Jésù iná Ọlọ́run kọ́ bá gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ ní ẹ ṣe mà ó ní nínú nǹkan tẹ́ ẹ bá padà rí ẹ má lò fún wọn bẹ́ẹ̀ àwọn pa ìlú náà ń ta pàǹtì ẹ má lò fún wọn fẹ́ gbọ́ ẹ má wọ̀rì kò sí nǹkan kan ẹ ṣe mà ó wà ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé kí n tètè wá máa mú wọn before closing. Ìjọ ní owó bá pọ̀ lọ́rùn bá rẹ́ ṣe 100 naira ó ní kí n tètè wá máa mú wọn ó ní ṣé wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́sìn ní àǹtí wọn sọ pé kí oṣù parí ó dájẹ́ pé Wednesday náà máa bẹ̀rẹ̀ níbẹ̀ ó ní kó tó di 4 ni màá ti dé so that tó bá ń jáde ọwọ́ wọn ni mo máa kó ọwọ́ mi náà máa jáde sí ó ní kí n lọ fọkàn mi balẹ̀ kò sí nǹkan kan. Ìgbà wo ló di evangelist? Ìgbà wo ni Olúmídé di pastor? Ó ní kí n lọ fọkàn mi balẹ̀ kò sí nǹkan kan ó ní ìfún tó bá mú kọ́ mú aṣọ anybody lọ sí iná Ọlọ́run kí á ló máa dá padà wọn ò tó bẹ́ẹ̀. Ẹ kó lọ gbaṣẹ́ pastor kò yẹ kó wà ń bẹ̀. Nítorí ṣé máa ń. Sáà kó wọ́n ń gbọ́ obìnrin kọ́ fámìtì di pastor ní bóyá Olúmídé bá ti gbaṣẹ́ pastor. Ìgbà tí mo wá kúrò ń bẹ̀ tí mo wá lọ mo wá pàdé àǹtí ẹ̀ gbọ̀ngàn nínú àpẹẹrẹ náà nípa ó ní ṣé mo ní mi máa rí ó ní ẹ̀rù ẹ lọ fọkàn yín balẹ̀ ó ní prayer ni ó ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ òun náà ó ní nǹkan tí ẹnìkan náà sọ fún mi ó ní kò sí nǹkan kan orúkọ Jésù nìyẹn náà bá tún bẹ̀rẹ̀ tiẹ̀ ó ní kò sí nǹkan kan ẹ lọ fọkàn yín balẹ̀ kò sí nǹkan kan ìyẹn just pray ó ti tán kò sí nǹkan kan tó ó ní bóyá ó ń ṣeré ń bí nǹkan tán bá bọ àbùkù nìkan ni kí n má wọrí nígbà wá ní kí n má wọrí tó ń bá pàpà wá rí padà má jẹ́ kí n wọ́n ní ṣèbí mo rí ń jọ first day tó dé tó kúkú ṣèbí mo bá pa mo ní bẹ́ẹ̀ ni orí tí mi bá sọ̀rọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn náà dárí kò ṣeé sọ̀rọ̀ pé mo ti wá padà wọ́n máa fi sọ̀rọ̀ títí for the next 5 years. ìjọ bí ìtòlúwà ẹ̀ bá lè wá ní kíni èyí bẹ́ẹ̀ ṣe ń jọ èmi kọ́ ọlọ́mọ jẹ̀ẹ́dì màá ní sọ fún mi. Wọ́n máa fi sọ̀ sí yẹn ni. Kí ni? Wọ́n gbọ́ pé èèyàn lẹ́nu ọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn. Èmi kọ́ láéláé ọlọ́mọ ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n sí màá ní wá sọ pé mo ti rí táǹgọ̀ náà tiẹ̀ wá bí mi. Inú ilé ló ti bọ́ kó tó jáde kò wọ pàǹtì lọ so kò sẹ́ni tó wọ̀ díẹ̀. Àǹtí ẹ̀ ní pé ṣé iná kò sọ fún mi fóun ná your Friday mo ní kò sọ nǹkan kan ó ní kinní tí mo bá try off kó sínú kinní nígbà tó wà lọ jẹ ló wà lọ ń jẹ ó ló ti fẹ́ jẹ gbogbo ẹ̀ tán lọ́mọ yẹn bá bínú ó ní lòun wà ní pé kinní tó ń pa kó kí ló wà lọ jẹ ṣé òun ná ok àǹtí try off ó lọ sọ pé kó má tẹ kíláàsì mi actually èmi mo sọ pé kó máa lọ sí ọ̀dọ̀ ẹ̀ mo ní reason dẹ̀ ni wípé
water bottle ẹ̀ yẹn mo mọ̀ máa dé torí kó mi má bàa dà sínú kìíní so mo wá sọ pé àǹtí ẹ̀ lè busy o tó bá ti di break time tó bá ti wọ lọ sí kíláàsì kó o bá ṣí mo ní nǹkan tí mo sọ fún òun ló fà tó ń wá lókè mo ní nǹkan tí ẹ fi máa ń rí ní tí mo fi ní kó wá sí kíláàsì ẹ̀ nìyẹn mi ò wá mọ̀ pé ló ń jẹ Triumph dẹ̀ ní tó bá ṣáìtì ẹ̀ kó o mú kinní o ọmọ ìdá gbogbo ẹ̀rù wàhálà ìbínú lára ìbínú yẹn nìyẹn fi lu kinní mọ́lẹ̀ water bottle bá fọ́ dànù láì ṣe pé mi ìfún náà kù ní tiẹ̀ mo fún ní tiẹ̀ ó jẹ tiẹ̀ tó wá lọ sọ́dọ̀ ìyẹn ti lówó owó ọ̀gbọ́dọ̀ rí ní kíláàsì o. Orí àǹtí grace of God àǹtí àwọn Deborah ní grace of God ọlọ́dàájì bí mo ṣe rí mo ti dá mọ́ wọ́n mi kìíní ẹ káàárọ̀ mo dẹ̀ ti dá mọ́ mo wá fẹ́ kó land ó ní ẹ̀mọ̀ mi ni mo ní ojú yìí ó ní grace of God mo ní grace of God ó ní ṣèbí ó wá ń tọ́ àti rántí orúkọ Enoch ó lóun rántí ó ní bọ̀tẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ Jeremiah mo ní bẹ́ẹ̀ ni ó ní there was even a day tóun ń bọ̀ láti ibìkan bẹ́ẹ̀ lòun bá rí Deborah ó ní lòun bá pè pé Deborah ó ní wá ń wò ń báyìí ó ti ń lọ ó ní wá dà ó mọ ó mọ́ ni ó mọ̀ ló wá sọ pé àǹtí Ọpẹ́ ní grace of God ló wá sọ̀rọ̀ wá jọwọ́ ló wá ń lọ ló ń jọ ó sọ pé mọ́mí Ọpẹ́ àti Ọpẹ́ àbí nígbà ló sọ̀rọ̀ wá ń jọwọ́ ó ní àṣẹ ìṣìwà ní grace of God ti pẹ́ ó lóun ti kúrò bẹ́ẹ̀ ti pẹ́ ẹ pẹ̀lẹ́. Òtútù yẹn náà ò fi bẹ́ẹ̀ mú mọ́ atẹ́gùn yẹn ló kàn fẹ́ ṣù láti lè kan ní ó ti àtètè bọ́ kádìbà ọ̀rọ̀ yẹn kúrò lọ aṣọ méjì kan tí mo wọ̀ fún Triumph yẹn gan-an bóyá tó bá di olè